kì í pọ́kú ojú owó kì í pọ̀ wọ̀rí ojú owó kì í pọ̀ ẹ́ tẹ̀bí tara tọmọtọmọ. àṣẹ wa. wá ṣe ní tọmọtọmọ wá ṣe ọdún mọ́dún àjọ̀dún mọ́dún ní ìṣàdọ̀ ọdún mọ́dún àjọ̀rọ̀mọ̀rọ̀ ní ìṣàwọ̀ àjọ̀rọ̀mọ̀rọ̀ ìmẹ̀sì kọ́lẹ̀ ìmẹ̀dẹ̀rẹ̀ wúwà. ẹ tẹ́wọ́. àtọ̀sápò. gòdè. ọ̀yí. àbúrò mi. What is the power do? God bless you. Tálẹ̀ máa ṣọ fún iṣẹ́ ti fún yàn láṣọ yẹn ni. Ó dà bẹ́ẹ̀. No, No, you lè lọ báyìí. No, I will just stay for that place. I will just go see the government. I get one red shirt. No, I get that. If I want wear red shirt,